人家是你孙呐，爹你孙呐，我们爸爸爹的。那我们还想娶那我们那老孙呐，还是不帮着人家做嘛？你爸孙呐，不过嘞，那我爹嘛，你不叫他嘞，那我爷娃了，不叫他不嘞，那叫嘛？我你嘛，你不叫他孙呐，我叫他阿孙呐。那我妈妈不，你妈爸不嘞 5:30 to 6 p.m. 你不管在有事了嘛？咱努力看你说的我在我困难一番。Besides, a black visa, every a bumerang balogu ni a top point to al khiyar foundation. You want show it to our a sun na ilana. Omo nanda ada no visa la. Emma ada sila ko. Oni sunna ni wa oni la dabi la fawa. Esin isila mule si awa baba wa. Kò sí ìyàtọ̀ ẹ̀sìn wa pẹ̀lú ẹ̀sìn wa. Ẹ̀sìn àwọn sọ̀hábà, ẹ̀sìn àwọn ẹ̀ní rè. Ẹ̀sìn àwọn sọ̀hábà, ẹ̀sìn àwọn ẹ̀ní rè. Alhamdulillahi rabbil alamin, waliyyil muttaqin, wala udwana illa ala adh-dhalimin. والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد الصادق الأمين وعلى آله وصحبه أجمعين أما بعد أجبف مولون أبا أترك جفا النبي صلى الله عليه وسلم أتمارا لي النبي أتمارا صحابة النبي أتكوك بأمتي ووالوري إلى النبي محمد صلى الله عليه وسلم قال أبا الله سبحانه وتعالى كما شاك وقنوا أتمارا واتي أمار رمضان aki gbogbo awon jamaa muslimi ti won gbo wa kaakiri gbogbo ta ba ti gbo wa ati gbogbo awon ti won wo wa akira wa kaabo si ori to yin to wa sunna ti o ma wa yi lori kanin sobi fm 101.9 ni dede asiko ti a wa nbe yi ati gbogbo wa pelu kiki assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته. أني أني كنا ما فاوا دادا ني إلى يوباي تي ونجي وما بيبي إلى نمبي أكبر ولا تي كانو ستيت لون all the way from كانو قال ما بكم شابا وصو أفاوا دادا ولا جو كان سولون إنه أنت ونجي وصفوا وا ني إنه لوري لنا النبي صلى الله عليه وسلم أوناني شيخ أبو هوا نجم الدين السلطة قلوا بأ الله سبحانه وتعالى كما صباح الشداد فوا اللهم ولا جوك يسولو انتو ما في بوا صرولوني كان كتوشي باتاك بوكواني وناني كني داجو اسن لوري يو وقادا يو وقادا سي اوبا جمع سي جالابي جالابي سي سي ti won awon elomio to ma pe ni ijoko afa wa ni ise wo ni se ise afa ni en ba yan yese wo ni en da won eyan lohun en sise fun won oju won islam fi wo nkan yen se o wole nu islam ni abi o wole to ba wole ona ologba wole ti o ba wole nje o ti alakubakan ti a o le se fun awon muslimi ati islam lapapo kolon ba ko ma saba se dada fa won afa wa afali atafadul mashkur. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي رضي الإسلام للمؤمنين دينا ونصب الأدلة على صحته وبينها تبيينا وغرس التوحيد في قلوبهم فأثمرت بإخلاصه فنونا وعنوا على طاعته هداية منه وكفى بربك هاديا ومعينا والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد وعلى آله وصحبته أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد لن يوقف الله سبحانه وتعالى أتتركات جفون شلا محمد صلى الله عليه وسلم إيتي أما أستاذ واني آما بيا واني أنو isaju tafi soro ona ni ima yi owo pada tampi ni se jalabi awon bere ti won bere nibe nisin je bere meta ka yi owo pada oju oni islam fi wo so da bi ko da to ba da kilo islam fa ni che o ba si da
aburo ni o ko si awujo o bi Allah subhanahu wa ta'ala atemi ti inwi atemi ti en gbo ko ma sha fun wa ni ikhlas fil qawl wal amal ko fe se wa re lori oto a kayi owo pada e ti wan pe ni atadawi bil ashab aw al aqaqir ka wayi wosan pelu ewe ati egbo abi pelu tira tori pe ta ba ti so pe ise jalabi awa na man to tuma in to ko sinu ni pe a sa ise inu e a wo khalwa ara ise jalabi ni ye inu e a yowo pada ninu re a wo ise tori pe eni to gbe ise wa a wo pe se awa fun ara wa ngba mi gan a wo fun ara wa pe se kin dawole abi kin ma dawole papa julo nigba ti won ba jasi pe nkan to ni agbara ni won gbe wa boye ni ti won sahara ta wa na wa fe fi asiri pade asiri ni ti won sahara en ti won sa idanlu to won sa si tori pe ni ti o si emeji lawojo wa ri pe won ma mi soro pe en sa si o ya igbe Ilé ọlá ta ilé ọlá ta àti bẹ́ẹ̀ lọ mo lè ní kó má dà ilá so gbogbo àwọn nǹkan wọ̀nyí bóyá wọ́n ṣe síyàn ìwọ tí wọ́n náà fẹ́ tú nǹkan wọn ni odikó náà máa wádìí bẹ́ẹ̀ náà tún wá láwọn èèyàn lọ sọ́dọ̀ wọn náà láti lọ lè béèrè pé ẹ bá mi ṣe nǹkan yìí tí wọ́n ti pé ẹ bá mi wádìí ìdí eléyìí ká ṣiṣẹ́ ìwòsàn nínú ẹ̀sìn islam islam ò takò pe ka wa ìwòsàn nínú ẹ̀sìn islam islam ò takò ṣùgbọ́n ká lọ mọ̀ pé gbogbo ohun tí islam fọwọ́ sí láyé pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ibn al-qayyim al-jawzi nínú ìghathatu al-ahfan rẹ̀ ni pé rahimahullah rahmatan wasi'a kò sí nǹkan kan láyé tí ọlọ́run ọba aláwo ni ká ṣe ṣètán ni ó wà síbẹ̀ fún yàn inú kó tíyàn lọ síbi àṣejù àbí kó tíyàn lọ síbi àṣetó àwọn tí wọn ò sóríire tí wọn ò ní ṣe àṣejù tí wọn sì ní sí àṣetó òun náà ni àwọn tí wọn bá dì mọ ìlànà tànàbì sallallahu alayhi wa sallam lórí ìlànà ìwòsàn àkáwá ìwòsàn kí n kọkọ gbé nǹkan kan kalẹ̀ náà ní qa'ida fún wa òun ló jẹ kí a lè gbọra wa yé sàmọyí pé iléeṣẹ tí wọn ti ń pọn oògùn òyìnbó wa àbí wọn sì ní àwọn pharmacist tí a ti máa ń lọ ra ọjà tati lọ ra oògùn àbí gbogbo oògùn tẹyàn ọba ti lè lọ sí pharmacy kó lọ béèrè pé ǹjẹ ẹni ń bẹ wọn kò tí ma gbé kò sínú islam sàgbé èèyàn lè lọ sí pharmacy nísìn kó a ní sẹ ní òkí gbẹmẹ yẹn sàgbé wọn béèrè pé ṣé onídìí àti lọwọ sẹmu báyìí èèyàn lè lè pé nǹkan ti ta sí lọpọlọ kò lè lọ pharmacy nísìn kó ní àṣàṣì ọ̀ràn bèbí ló ń béèrè ẹ ní injection àṣàṣì ọ̀ràn bèbí yéèrè sí kò ṣe ṣe àbí àti bẹ́ẹ̀ kò sí lè lọ sí pharmacy ní sùkò ní ṣe injection tẹ́ fún mi tí fi di olówó kó so tó parí sọ wà so gbogbo orú àwọn nǹkan ò ní tá a bá ti lè lọ sí pharmacy ká lọ béèrè níbẹ̀ àbí kó béèrè àwọ̀rò ìtajà àgbélépọ̀tà gbogbo oríṣiríṣi níta máa ń lè lọ sọ́dọ̀ àwọn àfa lọ béèrè èyí tí wọn ò bá ti lè tà níbi ilé ìwòsàn òyìnbó ni ká ti mọ̀ yí pé ìmọ̀ tí kìí ṣe èyí tí ọlọ́run ọba lọ́wọ́ sí nìyẹn ìmọ̀ ni ìmọ̀ náà ti wá wá látọ̀dọ̀ ṣetán ká lè bá mọ̀ pé ká wá ìwòsàn pẹ̀lú ewé àbí egbò a rí i pé àwọn ọmọ ìyá wa kọ̀ọ̀kan lónìí wọ́n ti ń ta àwọn àsìbáàbò àbí káàárẹ̀ yẹn ti ń ta àgbo pé àgbo jẹ̀díjẹ̀dí ni àgbo ibà lélẹ́yìí typhoid ni kò sí nǹkan tó ta kò ní ẹ̀sìn islam kò ní ṣọ́ọ̀bù tí ó ti máa ta kò sí nǹkan tó ta kò kódà kó wà nílé rẹ̀ kọ́ pé n tó ń mọ̀ ní àgbo jẹ̀díjẹ̀dí àgbo wọn jẹ̀dí nínú ìlú tá a wà yìí a mọ̀ nínú àwọn àáfàá lánàá tó pé tán bá ń ṣe wá sí ọmọ kí ó sì máa bá wọn ta àgbọmọjẹdí nínú ìlú tá a wà yìí nílọrin lánàá tó pé tán bá ń ṣe wá sí ọmọ kí wọn bá wọn ta àgbọmọjẹdí àgbọmọ làwọn mọ̀ so láti fi jẹ́ halali kò sí nǹkan tó burú níbi eléyìí láti níbàámu nípa ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam tó ní inna allah dájúdájú ọlọ́run ọba allah anzala da'a ó sọ àrùn kalẹ̀ wọ̀dàwá ó sì fi ìwòsàn náà sí
وجعل لكل داء دواء اونا لو وا في غوغو ارن كوكان لو في وسان سيبه فتداوا اما سو بي ني ووسن تري بي اوان كان تو سي اسيجو لاو جو وا بي تو با ري وان كي لوغون اون ني غابره اون ني لو تابلت بي نا اون ني لو اغبو اون ني ساجي كان وان اسادوا ani ko ma sadua o si bodo ni mani yi pe olodun na lo le fun yan ni iwosan sugbon o lo asbab anabi wa ni wala tatadawa bil haram to ton mo ni ke wa iwosan ama e ma wa iwosan ni bi en kan to je iwo e gba anabi sallallahu alaihi wasallam ti fi clause si be fun wa ituma re ni pe o ni gbe olongo ni si ko wa lo gbe kana o wa ju laye bello ni ma fi eje tatambara eje yele fi han nkan sinu wala tori pe ama yi pe eje nko haram ni abi ama ri lawo jo ton fi eje han sibi paper ni sibi wala ni ko wa fo wa fi se firaku ton fi so pe ya laarin ololufe meji olo anabi sallallahu alaihi wasallam wala tatadawa bil haram e ma wa iwo sani bi ntolo se ni ewo hadisi mi wa ti Usama ibn Sharik to nagba wa o lawon al arab awon laruba wa oko won wa soda nabi won wa ni ire ojise Allah se awon le ma wa iwosan anabi ni be ni e wa iwosan nitori pe Allah o ni fi arun kan kare laye afi ko fi iwosan re sibe afi nkan kan soso kini nkan na won be lo anabi ni ogbo ko logun to eleyi ni ilana ti Islam to fa kale ti o si ni majo kale gbeko ori odo ni ko ti je ko ni si awon condition won ni nibe abi o wa gbe ose yen o di eti odo o bodo lo we ni o ko da won da obirin obirin olobirin te ni ko lo we ose ninu odo ko lo bora le won o a'udhu billah gbugba won se won yi imo le won ti ko lodo shaytan ni iye ni won pe ni ima asiri ede laruba wa ti ayalo ni ba ti ya alafia lo latara alafia ta ya albarika lo ta ya kadara lo lati bi alqadar be na ni won ya ede asiri lo lati bi asihiru idan allah akbar intimo pe ni ma asiri na ni e ima idan tori pe te ba lo gbogbo awon afa lasiri yen e ri pe bi ti won ogudu si ti won mo o na ni idan bi ansa firaku bi ansa mutimuti mada ila agbelepo ta en oloka o sare ati be lo be na bi o si se yen e ma wa se je ati nu denu gbogbo awon kan wa yi haram ni ko ye pokunrin ni o je yo ni wa lo si se nu obinrin imati shaytan to ko won ni iyen ni enu awon olumo lo fi ko lori e yi pe ima asiri ka lo ko ima ka yi owo pada to ba ti yato si ewe ati egbo Ọlọrun fi ase si pe e lo ke wa iwosan nibe to ba ti wa di ehan ejo egun ede esomara esin gbogbo awon nkan wa yi haram abi ke fi won abi ke soko abi ri koda fun gba mi won atun enu ibi ti ati tun ri oba Allah subhanahu wa ta'ala fi oni keke yon han aya alquran won le han sinu paper ngba mi suratul fatiha la pejo enisi e wa han won bon wi mo re loju won a ma lo fi sogun fe be ni won ma lo fi se firaku to ma be bi se kini won to ma fi fe bi se firaku ni bo ni won lo bo mo eri atan ra won ke gbe qur'an lo eri atan se nkan to dan oro olorun oba allah subhanahu wa ta'ala ka gbe lo si eri atan imo yi imo lo ti wa latodo shaytan iyen ni qur'an fi jo yi wa no suratul baqara ipe wa ma kafara sulaiman walakinna ash-shayatin kafaru yu'allimuna an-nasa sihra talokan awon eyan ni ima asiri shayatin ni tori pa awon ti bi keferi oloju kan ti n ba ni sere oko dabi mo se da shaytan ti mo pe awon o sori ibu tele o ti mo pe awon wonu na ni wa n wa eni to won oko mara so o wa n ko eyan ni wa n ko yin ni ma asiri lati fi rin alhamdulillah a pẹlu yonde olorun oba a lo sinmi laipe a lo soja ati abade atun awon shefo to mo ba ba lo pelu wakati wa to ku kọlọ wa kọmọ ṣe dada fun ẹ ti perfect o ẹ ti pata ọkọ ẹ ke sọ ki o ni
الحمد لله كون كان كوانا كيا مو ما والو سي ايلي اكو نا ايلي اكو دادا ني او مو سي غارامبي وان بي بي غبي بودين وان تون بي غبي اوجوما اشي خو اون ما تون با وا با لو كلا با كو ما شبا وا شي دادا اللهم امين تو انو اوان اولوما نا يان ني بي اوان افا مزي ابي ميرين تي اوغبا جوما تان تلي ني تي اوا ني ويست افريكا ام بي ان تلي مزي ابي امام مالك يا بي ẹnu ọwa kò lórí pé ìmọ̀ àṣírí ìmọ̀ ká yí ọwọ́ padà ká kọyàn àbí kí èèyàn lọ kọ àbí kó máa ṣe níṣẹ́ ṣùgbọ́n àwọn kọ́ra wa láṣírí a kọ́ra wa bá ti yẹsẹ́ wò a kọ́ra wa bá ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́dà àwọn a máa ṣàbàtútà ọgbọ́ ń ja ọbọ́ ìrìndò gòkè bẹ́ẹ̀ ni ìsàn lábàárẹ̀ yányán tó ní jẹ́ nǹkan kan máa ń jẹ́ ọbọ́ bẹ́ẹ̀ ìbàtútà ni wọ́n máa ń lò kọ́dà míì wà tó tún pé igi àyín ni wọ́n tún máa fi yóò máa jẹ kaba yóò máa yin yóò máa rin igi àyìn nípa lórí ẹtì rin orí rẹ ní ṣe ọ̀nà táwa náà tán bí wá sí ni ìdáyọ̀ ọlọ́run ọba ló dé tó jẹ ká pàtì ìmọ̀nà ọlọ́run ló ká mọ̀ wá láyé ìmọ̀nà ọlọ́run ló jẹ ká mọ̀ ìgbé àbúrò wa ń bẹ torí pé ntẹ́yẹ bá ti ṣe rí yóò mọ̀ pé àbúrò wa ń bẹ gidi gan pẹ̀lú káì gidi gan pẹ̀lú so kéèyàn ó kọ àwọn olùmọ̀ yìí àwọn àfa ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin ní haramu ni èèwọ̀ ni àbọ̀dọ̀ ṣe kódà àwọn mẹ́ta ni wọ́n ní ká lọ kọ́ irú ìmọ̀ yìí ẹni tí ń bá ń kọ́ ó ti di kẹfẹ́rí torí àyà tí mo kà sókè pé wà má káfẹ́rà sùnì ìmọ̀ wà láàkì ní àṣẹ àti ìrìnà káfẹ́rà abu hanifa ni imam ahmed bin anbala ti imam malik imam shafi'i rahimahullah òun ló lọ síbi yìí pé ẹja ṣe tafsir gbogbo wọn kan lè ṣàdédé di kẹfẹ́rí látara wọn ṣiṣẹ́ ayéwọ́ padà iṣẹ́ jálàbí ó ní tó bá yẹ pé ẹni tí ń lo idán ni bi iru a n lo mutimuti a n lo sanisani a n lo sanisani india wa sanisani mada ila wa bẹẹ ni atawọn batuta dunmiya ti nkan kan o ni pe pe o ni kan ṣe pẹlu idan kẹfẹri lẹni tó bá ń ṣe o ni àwọn tó bá já sí pé ó kàn ń ṣe iṣẹ jálàbí tí ó sì lo àwọn ìdáwà bí àwọn míín sẹ káwọn míín ṣe jálàbí pé kankan máa ṣàdúrà lásán ni torí ó kàn máa lọ ṣàdúrà fún yẹn ni kò mí wéjà kódà kò mí gbówà ṣùgbọ́n ti tẹ̀ ní gbogbo àṣẹ bíi jẹ́ à ń lọ jòkó ṣàdúrà káwọn èèyàn lọ tó irú bẹ́ẹ̀ ẹlẹ́sẹ̀ ni kì í ṣe kẹfẹ́rí imam shafi'i lọ́wọ́ ṣàlàyé yẹn kí ló dé tí ìmọ̀ àṣírí tó fi wá di haram anabi sallallahu alayhi wa sallam yàtọ̀ sí hadith ti mọ̀ọ́kà anabi ni ijtanibu sab'a al-mudiqat àwọn gbáǹkọ́ bíi ẹsẹ̀ méje kan wà tẹ̀ pé kò láforíjì níwájú ọlọ́run ọba aláwọ̀ ní àwọn kù lórí ẹ̀ méje ni so inú wọn gbà tá àwọn sọ́hábà bèrè lọ́wọ́ ànábì pé kí ni àwọn gbáǹkọ́ bí ẹsẹ̀ méjèèje òní aláwọ̀kọ́ ni àṣírikò bí nla kéèyàn ṣe ẹbọ pẹ̀lú ọlọ́run ọba nla ẹlẹ́ẹ̀kejì àṣẹ̀ṣẹ̀rò kéèyàn máa wáyé máa ṣe rí ẹwà wo méjì ni wọ́n ń kó papọ̀ mẹ́rẹ̀ gbogbo ẹni tí wọ́n ń ṣe máa ṣe rí yọ mẹ́bọ́ ṣe nítorí wọ́n ń gbé pèsè sórí ìta mẹ́ta ẹ wo gbogbo àwọn àdúgbò wa lórí ìta mẹ́ta ń sìn evangelist arọkùtù ṣe bí ìlú yìí bí ìlú mùsùlùmí ni àbí mùsùlùmí gan ni lọ́pọ̀ ìlú yìí ìlú àwọn afa èyí ti ṣe tá à ń bá pèsè lórí ìta mẹ́ta èyí ti ṣe tá à ń bá ìpèsè lórí ìta mẹ́ta àwọn ò náà ń gbé síbẹ̀ èyí ṣe tá à ń bá lórí àtà tí ẹ sì ṣe àwọn ilẹ̀ yorùbá yìí káwọn kìí ṣe lẹ́bọ̀ ilẹ̀ islam ni ìlú mùsùlùmí ni ìlọrin àbí ìlú àfa àdìmí kí ló wá dé ta ń bá pèsè lórí ìta mẹ́ta ta ni ń gbé lọ́bẹ̀ ìbá àwọn tí wọ́n láwọn ṣiṣẹ́ jálàbí yìí náà ni tó ànábì ni wọ́n sì ẹbọ ẹlẹ́ẹ̀kejì àṣírí ìmọ̀ àṣírí inú ìmọ̀ àṣírí inú àwọn ọ̀nà tí wọ́n ń gbà òun ni wọ́n lo ìsáwá kàkà fún ọkọ̀ tiẹ̀ ní ọ
Oun la won dan isawo mo isawo isawo ka ka fun gangan lo ko re. Okay. Awon dan sise awon dan wo owo online wo gugu ara dan se na mi ni e ma ke se haramu. So is suratul waqi awon bo ti gun latoke aya kokan lo ti ni kati mi re atawon rawani ati won so papo mo. Awon oni je ro wa ni awon alijanu. Awon dan mo se fa awon mo ti bi. E dan se fa awon mo ti bi. E fi ala awon mo ti bi o ni wo na. In the beginning, my Quran is our kakafu, is our kaba, is our kachule wakia. Ati mi kawande. Ati mi koko kasi ni wanti depe lu moraba. O si ni o kama rawani ako kati wama lu koda inda mi inu tofi jebo. Sa asiko asiku. Kema tawo nu. Tema vese is our kakafu yeni si odi dia dia fufuti o lami ni olu. Kai. O alogo male. Lai. Lai fujomiji. Allah. Won ti han ti won han si ara de yen ni bi khati mi ti won de mo ti ade yen o ba ti ku ninu sare ti won gbo mo ise se ise je sugbon ta de yen ba ti ku ise o je mo erakun eni ti se yen se ko ti se bo ebo gidi ebo pombe mo so pe ko si eni ti o ton wa ni eda olohun la se eyan le gba kan bo mi yen mo yen lai fudo kan soso ko ma je jo meje eno ba de fe challenge to mi o ri be koko sawa kaka fu bota beni alifu tefridi ara won ti won lo ni beni alifu ko yi inu won e fi lo bi kan lo si se dan joko nle tan no tutun lawon eniyan lawon eniyan awon to ye ti won ma lo gbenu bi mo le ti ri won lo wo abi awo ni lo fi so pe idan ebo ni tori pe won ti ba awon se ati inu mo le o si be ti lo alfu tefori e ri moto lodo afa mi e ma o pe sise ni asoro e si n lo moto fi ti o le se ri awon kan keke afa ko ni yo baya laya 5 million se kilo nse ah ise kilo nse ti o fi ba to fi baya laya 5 million si mu sabi to wa n bi se gan for 30 years gan so le so ko yo baya laya 5 million alfu tefori di ni alijanu ni gbe wa so imo ti won ko lodo awon se atin ni o se ni ti o ma se awon kan yi yo ti baye shetan mo le le fi pe irun ti kike idodede pelu won mo won le ma digirun lasiko won le ma fo ti lo ebu so se haram lo ti abi ke se haram haram e wa ujo wa se won ma lo won ma lo ebu ni ma lo dada won olongo dudu ni se won ta lodo won ti oda olongo dudu ota in bi 31 mo pe ise yi se ise esin islam ni e wo oda won ya tan ta leku leja yi kẹni ko lo ko wo shirt and trousers ni se ko mora bi awon elesin ton kẹni keje o mora bi alafa bo ba tin le yin sin afa iri pepe ye wa o won ni so be won ni so fa awon ton eri oke te wa se ise tan kono esin yen ni kese lo ni pepe ye wa mo ni ran lo alquran in bo ni olongo dudu wa ninu alquran won ti bo olongo dudu se oso le ni won to mo lo ga na be ni won lo oga to le yin nu ah to tun leyin nu ama bi se ah nkan to wa to ma leyin nu so iyen won ma bi se o so le olojo kekere ti ejojo meji meta lo Allah so tan ba ti lo oga to leyin nu ni eyin adie ni won ma lo isamo so samo ra be wari in le bayi akama wa bi ti tuba won so gbo awon le kan le mo to nipe awon imo won yi ke se imo to e ki muslimi ma ko oni de ma qur'ani ka gan debo ke ma hadith Allahu akbar Allahu akbar kalo ba ko shanu wa Allahu akbar sati ri ati tumo gbadun sheikh wa dola na bismillah e pelu yondo olo mo tun ba wa dola inshallah ati mo gbadun wa dola nti won sari nti won se fun wa yi won gbianju ati tuna siri awon kan so that won awa ti won baye wa je ti won besin wa je ma wa lata wa o mo mo fe la wa ku lo kalo ba ko ba se dada fun Allahu akbar kala to kan so olo inshallah taala wo ati mo pade lola abi ibn la boya si jo ko le dola tawun yo bere bo ba se mo bi ibn la taala kolon ba ko mo sa fede so miza na sanan to oni sunna ni wa oni ladabi la fawa.